نسيرا ادوپ فون اولون ايين النبي ومحمد صلى الله عليه وسلم عليكم يا اولون اتانو اي كوبا غوغو awon ni olohun ti won sise islamu diwa olohun ma sa yonu si gbogbo won amin latoda nabi o fide ori gbogbo awon sahaba patapata ti won ja awon sahabi annabi ti won jo sise awon ni pilesi tasi ifi duro bo se duro loni awon ni eje won san nitori islam awon ni duki awon tan nitori islam gbogbo ti won ni lemi atara ni won fi se gaga bi topic wa ti am bara wa soro leleri nipa nta n pe lori re الإسلام والسعادة الإسلام والسعادة أريد أنت ترى وفي واتي أسي واكين جبه إبولاتي لري لو جاء لصدر يبي أمتا لتريسي تون جارو مدوى أمتا أباني ادي الله تعالى انيو ادي بو تي نجا وان نبي اولون لا كوكو كو تو كان وان اوا تي وان جا وان صحابي النبي لوا في يرا واي بي اجوري ري سي لوكي ني ايا سي سي غبا ني او اوري ري سي لوكي او او سي سي دي بي ياري ري دي نبي او سي نبي بي ني ẹni tó soriire láyé yóò sì ṣe débẹ ẹni tí ó soriire ọrun yóò sì ṣe débẹ ẹni tí ó sì kàn yókù láyé iṣẹ náà ni ó ṣe gbà á ẹni tí ó sì kàn yókù lọrun iṣẹ náà ni ó ṣe gbà á lọdọ ọlọrun láwa mú àgbà wọn sáábé ẹni abubakar radiyallahu ta'ala anhu látara iṣẹ tó ṣe lára nábì صلى الله عليه وسلم ايرو غبغو تو ني سان نبي ايرو اوتو تي ابو بكر ني بوبو صحابه ني وان لو لا وان لوتوتو لوتوتو تو جاتي بي تو با تي ان كا تني كان او مو بي سي تيلي او تو فاجو تي لاغبايا لو باي اما كو سي تو تس وان تو تا ابو بكر nítorí tí ò jọ ṣe ìtọ́ tẹ̀sùn wọn tó ti abubakar ni pé ibi tí a sùn sí lánàá téèyàn bá wo àyà yẹn dáadáa bí ìbá ti rán adé sí lánàá àyà wọn bá ń dá padà díẹ̀. ilé tẹ ń sùúrù fàkàdínà sọ̀rọ̀ ọ̀la. لا تحزن إن الله معنا فأنزل الله سكينته عليه ويده بجنود لم تروها وجعل كلمة الذين كفروا السبل وكلمة الله هي العليا والله عزيز torí àwọn ké wo ayé àwọn ọ̀wá lè ṣe é tú kò sì ṣe é gbọ́ yé àfikẹ́ padà sókè. yá ayé ọlọ́sìn náà mẹ́nu mẹ́là kún ìdẹ́ kí lọ́lọ́kún mú ń firu fi ṣẹ̀bi lílọ. kí lọ́lọ́kún mú ń firu fi ṣẹ̀bi lílọ ìfẹ́ kọ́ńtù ìlàlẹ̀ àìdí. àròjì tó ولكن يجب ان يكون هناك
عذابا أليما يعذبكم عذابا أليما ويستبدل قوما غيركم ولا تدروا شيئا ولا تدروا شيئا والله على كل شيء قدير إلا تنصروا فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين إذ هما بالغار إذ يقول لصاحبه لا تحزن ọ̀rọ̀ bubakir la fẹ́ ló ń bẹ́ lọ́jọ́ sọ fún wa kọjá pé àwọn ogun tí anabi jà pọ̀ tọ́lọ́run sì kun ọlọ́run sì ràn án lọ́wọ́ nígbà tó wá kan kájáde tàbúkìn ọgbọ́n wá kan ogun ni wọ́n wá fẹ́ máa sọlẹ̀ wọ́n fẹ́ lọ àìfẹ́ lọ ogun ó wá kọ́ ọlọ́run lára ọlọ́run wá sọ yí pé yá yóò rẹ̀ bí rámanú mẹ́lẹ́kùn ìdákìlẹ̀ rẹ̀ kún mọ́ fìrù fi sẹ́bi ilé wọ́. ọ̀pọ̀ ẹ̀yin tẹ́lẹ̀ pé mi ọlọ́run ọba gbọ́ mẹ́lẹ́kùn kí ló ṣe yín. ìdákìlẹ̀ rẹ̀ kún mọ́ fìrù fi sẹ́bi ilé wọ́ ìsákọ́lì tó wọ́n ilẹ̀ láwọ́ ṣe. kí ló ṣe yín gbà wọn bá sọ fún yín pé ẹni tó lógun ẹ lọ sóògùn kí ló dé tẹ́ẹ̀mọ̀ ṣe bí ẹni tí ò lè rárá gbé ńlẹ̀. àròdì tó ń bilẹ̀ àyà ti dún ní àmínà lè àkìrọ̀. ọ̀rọ̀ ni a lè jẹ́ ìṣẹ̀mí ayé ilẹ̀ yọnu sí ju tọrun lọ. fọ́mọ mẹ́ta wọlé àyà ti dún ní àfilẹ̀ àkìrọ̀ tí a kọ́ ní. gbígbádùn rẹ̀ bó ṣe lè kó tó ìlàkọ̀lì ìwọ̀nba díẹ̀ náà ni yóò tán. ilá tá ń firú. ọlọ́run ní tẹ́ ẹ bá jáde àfihàn yín kẹ́ ẹ jáde kẹ́ ẹ lọ sógun. yóò á sì mú kó wọn ṣe é bá ní alimọ ẹsítọọpù tí kò mọ kẹrà kún. ọlọ́run lájẹ yín yá a wàá fáwọn àmì ìtọ́jà jù yín lọ pààrọ̀ yín. wọlé atẹ́dúró ṣe é yá. ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀ kò kọ́nyẹrẹ àkàkà bẹ́ẹ̀ mi ọlọ́run. wọlé wà lákùnrin ṣe yín kọ́dí. ọlọ́run ní gbogbo nǹkan ni mo àìlóhun tí wọn gbọdọ ń lọ sógun ni ọlọmọ pé àwọn wò yí pé ìtẹlẹ ànábì làwọn fi ń ṣẹgun wípé ìtẹlẹ ohun bàbá tẹlẹ bàbá dáadáa rẹ nísìnyí tó tó gun jà ni ọlọni. ìlà tẹ̀sùrù fẹ́. ọ̀wá ní tútùbẹ̀wò sára ṣe wọn lára ṣe kankan lọ́wọ́ ọlọ́run lọ́wọ́ lára ṣe. ọlọ́run ní. ilà tẹ̀sùrù fọkànlélẹ̀ náà sọ̀rọ̀ àwọn lọ. tẹ̀lẹ̀ níkun ẹ̀ ní bá a lọ sógun. fọkànlélẹ̀ náà sọ̀rọ̀ àwọn lọ. ọlọ́run ní àwọn padà yìí pé njòlẹ́dẹ́. kọ́dínà sọ̀rọ̀ húnlá. fìbàdìrín. mo ti ràn án ṣe tẹ́lẹ̀. fìbàdìrín. fìbàdìrín. kọ́dínà sọ̀rọ̀ àwọn láwù fi húhù dín. bọ̀rọ̀ ń sẹ́ bọ̀rọ̀ lọ́wọ́ ní húdì. kọ́dínà sọ̀rọ̀ àwọn láwù fi kàńdàkì. bọ̀rọ̀ ń lọ́wọ́ lógun àńdàkì. kọ́dínà sọ̀rọ̀ àwọn láwù fi lè àhásábì. bọ̀rọ̀ ń lọ́wọ́ lógun àzábì. kọ́dínà sọ̀rọ̀ àwọn láwù fi bani ilé mùsùlákì. bani mùsùlákì mi mọ̀ràn lọ́wọ́. kọ́dínà sọ̀rọ̀ à ìdí ẹ̀kún ló ń sọ ibi láàbàtà sọ.
kate to wa pe isi araja o ke sogun isi araja o ladina kabaru sani asine ni ka to wa pe nipa te ide araja o lesin to ti nbo to bi kini wajana وجعلنا من بين يدي سادة ومن خلف سادة فاكسينا وهو لا يرسل هو ايدي انجو اوان لكو مكا لو نكا توانا وفيري توانا جادي يا ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في عناك مقلا لا بيع الى العزيز غانبهم مقمعون سادة ومن خلفهم سادة فاكسينا يوني تاكي فريجا لتوى ليكو مكا تيو ما بيوكو ما تموفي كوني تيو سي جعلنا من بيس أخرج الناسين كبروا ساني يا سيني أنا أني كجي إن بتابلون يا باكرين لبي أنا باكرين وني الله أنا باكرين كنوسي كجي إسمع في الغاري أنا نوسي كجي لوان جون لقمة تبع وادد مو ما بيمو يا سيما إسمع في الغاري And then you want to pay one look or one sa sunu koto. Lavin soipe inu izara bubakiri. One fed debe, ona nebi dome wobe. Don't want wobe na. Be gamban bembe tise and lose koko se unkoto se wo. Beyond gabat si yobo joba sorti and gabat si yobo oh the Islam hota. Bong baku unfe mi uya wat Islam. Oh no wobe. Iwo be un aya yi ne wa lo hadis yi fun la na pe se hadis yi lo je mo pe Abu Bakr ni qultu lin nabiy sallallahu alayhi wa sallam wa ana fil ghari Abu Bakr ni soro wo ke sa nabi o ni mo so fun ore mi ana Muhammad sallallahu alayhi wa sallam wa ana fil ghari nba ta be nu no gar لو أن أهدى نصرة تقدمه إلى بصرنا بابا وطاوى لوكي أبوى لسا لمن ساسي كان بيتي أبو أبوى لوكي لسوى كوريا أبوى كيري وان صفا نبي نتاو يبي لو أن أهدى نصرة تقدمه إلى بصرنا تو إيتي سوى لوكي to ba le lo se si bo bi ibi koko se re to kan wo ra ilasan la bu sarana ya ke ti wa o to ra jina si won fa qala nabiyyu ma wa bo anabi wa so ba yi pe ma sanuka ya babakiri o pe o poko wu jade ni ma sanuka ya babakiri abi baba be hadisi yu ko ninu buhari loku ebe Yeah, Baba King. Ah, I never know say we bound. It's what I never did it. You are a cool battle. It's an eternity. Oba, you get it at about you get it at a Yoda Matani. My son, no, Kaya, Baba King, be seen any Sally, so my. Tọlọrun si ke ta wa ki lọlọrun mo wa wo enikan lo soro gbagbo kan loju mi ri enikan idumo wo mo ru mo hale ma o ni gbanu sohun eyi ti wa lo se wo ki lọlọrun to mi omo wo
to fi wa ri se ah mo roro gidi lo so o ki lo lohun se mi wo so wa sun ni ma so nuka ya baba kini bisinaini nillo salisuma abubakri lokun lora mo so yi pe isikola li saibi lo kasa nillo mayana aje pe gboro hun to so jade lenu yi ibe to ba le wo bi jijiriza wi o ri wa eru ti de adabi wa nso fun yi pe la ta san inna llaha mana mati foya olohun wa pelu adawa nbi ohun adawa nbi ni gbolohun pe olohun le keta wa awa pelu olohun ba ni fa sallallahu zakinatu alayhi wa ayadu bi junudin la mutara olohun mo to kale fun wa itin je fokabale ifokabale o si lowo enikan wo olon lowa owo ko egbo tin je fokabale ko si lowo enikan wo olon lowa gbo taye da fi bale laye awon mi ko jo olon o si fi lokan bale egbo takan da fi bale laye awon elomi ko jo olon o si fi lokan bale elomi o si ni okan re ti bale elomi o si ni okan ti bale koda yin ben bi gbesi aye loko laya mi elomi folowo olawa owo wa gbogbo nkan wa okan si bale elomi ti fe elomi ti o ni nkan kan aya re si bale odun olorun lo wa olorun ni mo so tin je fo kan bale mo so kale fun wa wa ya da bi tunudi la mutara o ni mo wa kun won lowo mo kun won pa pelu omo ogun teye foju ri وجعل كلمة الذين كفروا سفلى. وكلمة الله هي العليا والله عزيز حكيم. Olorun be ni je ni mbole wa emi mokun emi Olorun be ni mokun ni bi amama emi ni mo ran lowo emi ni mo ran lowo eh ti de ngba na Olorun ni be le ba logun loni na yin kun je Olorun be ni be le ba logun loni na yin kun agbe ba ijo Olorun wa Olorun ko ti ra Olorun je wa re ijo to je wa ara re fun awon sahaba di iman wa lagbara to ni ogun neni ni nigba ti le le laqad nazaqum allahu fi mawatin kathiratin wa yawmaudain idh ajabatikum kathratukum falam tukun ankum shay'an wa daqati alaykum al'aridu bima rawbati thumma wallaytu mudbiri وعلى المؤمنين وأنزل جنودا لم تروا وعذب الذين كفروا وذلك جزاء الكافرين أجيبوا إتجاني جبه وأني تركي وأكبر لكن وأنا يبي ogun ne ni abi gba won foju keri e gba mero lai sa won eleyi lo se laqad nasarakum wallahu fi mawatin kasiratin wa yawma hunain awon si man se be ngba mi okan ninu awon baba wa kolo masa ya fi won amen okan na awon oto olohun olohun fe wa kogun ja lorin lati bi kan ala pe ko wa si olohun gefiri ni aya ba se eye bo ara lai mawara yo kogun wa lo afa baba si nko man keu awon si nko gbogbo ti won wi an mi a je so de le baba ni etuka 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 ma lo le egbende gbende la ma npele ki wa lanjo un e ma lo baba do la pade baba ba boli àwọn tí bàbá ń bọ́ lọ́hùn sọnù lé nígbà tó di bádàr asìrì lọ́rọ̀ lẹ wọ́n bá gbọ́rò pé ọ̀tọ́ lọ́hùn yìí kú
polongo en ti an lo fa fa ja logun baba jade baba ko gba awon ejo pe o nfe eko tan fe ko yinu aro te nfe nunu lu won pe en lo ma fa ye wa yo ko ale ruti nkan kan ni se must like you ya da o la rasi otare nge otare to ba siwaju re dodo olohun to ba siwaju re di odo olohun ba eh yo si olose o yo si olose ko ra bolohun o gbesan lare ko le bi olohun ba gbesan lara re to la boju di baba ni en re ni tori pe ko si olohun loju ti yin abi ona ti e ti gba pe to ba ti pe le wa leri to ti da lohun ko pe nta won lo bolohun sonu le ni pe to ba ja pe bibo tin bo yo fe wa fi se yeye ko fi sesin ni yo wa ama ta pe o ti lo orogbon kan da si laani wo pelu e to si ti gba fun ma jo orun ni yo wo balaye o imu ko nle to lo mu ko nle ti fi han yi pe ona ti e ti gba pe won o ti pe Allah en tori to ba nke won ato ni o oni wa izaza alaka ibadi ni bayi oni o le tu ibadi won si pe yan weru olohun tin sin lohun ohun ma so wo lo mo gbo ko ze kwa izaza alaka almu'minina ohun lo da gbogbo wa o ndi ara abele da gbogbo wa pata atakunrin atobinrin atomode atagbalagba ate yo se ti e ate yo se ti e ate ti o se ti e ate ti o se ti e da gbogbo wa ohun lo da gbogbo wa igbagbo ni ti wa fi yato igbagbo ni ti wa fi yato itumo fe lo nbe ni pe awon ti foju di awon geferi hun pe eyin a se yin lo se isin ajaba ti ko kasi atukun ala ni kesira atukun pipo ti won po oko ujibu oko ta je ba won yi pe e to wa falam tokuni anko shaya ala ni won dogun tan pipo won koro won loro kankan wada qad alaikum alardu bima rahabat owa won geferi atesi owo won wa dun won ile wa fun mo won loju ogun summa walle to mudabiri e ko ti ma ya to eni olorun nanu atani ti ran si olorun lowo ele olorun o ri bi kan lo e ti ran si olorun lowo ohun le lohun olomo igba le fun mo won loju ogun gbogbo won ba mere won mere loju ogun ko a ke nikan kan mo afi muhammad sallallahu alaihi wasallam ama itajo ye wa pe o ko an meji pelu anabi sallallahu alaihi wasallam inu ola ta wa sa ba ninu an meji won ro eyi to mese anabi dani to mese le dani ba ohun o le ku o tori won wa nso anabi ni oko bo se n ba loju teje yo be ni n ba liha ni n ba lapa ni n ba loju gun owo si podo ku o itori ke ri signal to ba ko te se pe jibi lo lo ni ko ko o ti daran gbogbo won ti lo ama meji won duro lo je won ni gba jibirilu de ama meji won na won gbo ti jibirilu so fu anabi pe awon wo la won mejeji yi anabi wan port won wan da ko won fu jibiri pe lagbaja ati lagbaja ni to jibirilu wa fu anabi pe ba so won polo ni ki mo ki awon na àwọn tí wọn forí ti ìdópin òun bí pé ọlọrun ní kí n kí wọn. ǹjẹ́ àwọn tí wọn forí ti ìdópin òun ọlọrun bá ní kí n kí wọn. ìjọ ni kò sẹ́ni kankan mọ̀ òun nìkan lórí rẹ̀ gbogbo wọn ti fa ọlọrun nígbà gbogbo wọn fa lọ tí wọn fẹ́ ká. sọmọ àṣàlọ lọhùn ṣàkínà tó ọlá rọṣùlì wàhálà ní mọ mi ni. ọlọpàá wa sọ tí ń jẹsẹ kí náà mo sọ fẹ́rù mi sáàní dáadáa rẹ̀. wọ́n lọ lè mú mi ní iná. wọ́n gba àwọn ti rí pé tó ọ̀dà pọ̀ ga òkú lójú ogun wọn ò rí sèǹkà kan wọ́n bá tún padà gírìrìrìrìrì. ọ̀rọ̀ ni mo wá ń sọ̀bọ̀ kan bá lẹ sọ́dọ̀ wọn. wọ́n ń ṣàlàjú náà dá lámùtara wọn. ọ̀rọ̀ ni mo wá sọ kalẹ̀ fún wọn àwọn jùnú dá lámùtara wọn. wọ́n ń sábà lẹ́sìn. jùnú dá
la mutarawa eh o nwetira ni o nlo nde ni o ti nkankan ni e debe na ni de o nwetira ni abon logbadi e ti debe ni o le gbagbe yun sile o le gbagbe sile elomi ku ti won ba gbadi ndi re kini gbadi wo nde elomi ku won baba igbadi ni di re to last denti asiri dani ku ya ba ti ro tu awon ti won la wo si to re won bayi to so mapa won bayi to so madi won bayi to ko sapo kini wo awon junudun junuda la mutarawa wa teye foju ri nje obogun kan wa teye ki foju ri ti won ma ba ni jagun ti won ma ba ni jagun eh awon eletin ki gba la won ma npe ni omo ogun orun ti won dide oh wo ku le foju ri won junuda la mutarawa awon ti du awon ti jegun sa senti o te won lorun le lomi e ma wa ni a o ya wa sasifa yo po o aye pa yan in tin da bobo wa ni pa yan je ki pa yan bobo tin da bobo wa ni pa yan ja wa ra ye dakun afa to ni lari lodo olorun ko se rai katali nde afa to ni lari lodo olorun ba kan yo wa ra ye katali ni ko je gbodo se ko gbodo se koda bo mo koda bo mo a ma tin be lara re won ja fun a ma tin be lara ye ma ja fun juno da la mutara fojuri aja tero mi bari de bi a fojuri lo je ko lowo ori governor kan ori minister kan ori senator kan ori president ori gbogbo won wa se yin awon gbogbo soja do gigigi ero ma bo wa sa awon eleun le ni owo ama tori ko ara wa ni sin o mo yi bi an batali onbe le jo to ate bi o si juno kwan sala juno da la mutara awon ogun o le fun teye foju ri awon ogun teye foju ri anzala juno da la mutara ti won won fa yan ya bigba ti kini won ba fa ya nje o mo ke e foju ri o wa lodo olorun ba ti won fa yan bi ba ti kini fa yan mo so kale itori won ti ka onka won saaba ipe bayi ni won won si ri pe owo ba won mo wa di awon mi ti won tun wo le ri juno da la mutara agbafa nu awon afa wa se umeni ijo ti ogun de ni iran togun le won wa lo saba umeni pe gba wa a mo de aya si mo umeni wa wo si o wa ko ogun tinu le ngba umeni parise tan owo owo lasan bi koko lonu won wa ohun ti padi si olohun oba o ti poko olohun ti bi wa fi le won lowo ere ma pe la ilaha illallah la ilaha illallah ohun ni ma bi jagun e ma lo bambu asi ma se ma lo se omo ogun to o le foju ni won o ma bi ti won gba wa ara ni mo de won mo di awon omo ogun yen ti won aye awon saabe la awon geferi wo won o mo pa awon mi ti jo yin won an sala juno da la mutara ara ni gba awon debe ta batali o debe na to de mi olohun wa sabalazina kafaru wa dalika jaza o kafe o yo wo ya ko te awon geferi olohun le san alai gbagbo nu owo ya ba won abubakar ibi allah ta'ala ni ohun lo si keje anabi sallallahu alaihi wasallam lo je ki akorin anabi o ma so yi pe isa ta za kari to so ju wa mi ni ahi sikotin fa zikuri aka babakirin bi ma fa wala zikuri aka babakirin fa adalua illa nabiyyi wa hawfa bima amala nabiyyi wa bima amala wasani ya sadiqan li mahmuda mashadu wa
أول الناس منه صدق الرسل أول الناس منه صدق الرسل وثاني أسنين في الجار المنيف وقد طاف ليدو به إسسون عدال جبلا طاف ليدو به حميدا لأمر الله متبعا بيدي صيبي لمادي ومن دخلا بيدي صيبي ni wan so yi pe sa ta san karita shaji wa mi ni akisi kotin le yan fe mo ranti ni ti banuje pe a tala banati eni to se gbarale tala la fo kantan ara fo kantan oni fazukuri aha ka ba bakirin bi ma fala enati abubakir baba ranti eni kankan ma ranti abubakir bi to se fe se ati to se fa nabi sallallahu alaihi khairul bariyati ati ko wa daluwa odi be olohun laye tan ba ntale tan eni tan si fi lore laye tan ba ntale laye nabi muhammad abubakir ni ati ko wa daluwa ba da nabi ola bakir ta wi ni pa pe eyan gidi olubero olohun olusedede ola bakir ni leyin tani ba da nabi wa fa bi ma mala ba da nabi wa fa bi ma mala don ka leyin nabi nitori gbogbo nti won gbe le lo lo pe lọ́nẹ́sì yìí nígbà bíra kí ni ó dì nífà nkankan gbogbo ẹ̀ ló dì nífà. wọ́n sani yóò sọ́ọ̀dì kọlì máa mú dọ́mọ́sí àdúró. wọ́n sani yóò sọ́ọ̀dì kọ́. wọ́n sani yóò sọ́ọ̀dì kọ́. bẹ́ẹ̀ bá ní ta lólóòótọ́ ànábì lọ́pọ̀lọpọ̀ lóòótọ́ ta ní ọ̀lì kejì tí tún sòótọ́ lẹ́yìn ànábì abubakar ni. wọ́n sani yóò sọ́ọ̀dì kọlì máa mú dọ́mọ́sí àdúró. Wẹ́yìn ní àdírẹ́sì tiẹ̀ ní dáadáa lọ́gbẹ̀rẹ́ ẹ̀ jẹ́ abubakar ni. wọ́n wà ló ń náà sí mi ní wọ́n sọ̀dàkọ́ rusula. wọ́n wà ló ń náà sí mi ní wọ́n sọ̀dàkọ́ rusula. abubakar yìí náà ni akọ́pẹ̀dá tọ́wọ́ gbà nábì lóòótọ́ tọ́gbà pẹ́ ni ó tọ́ là nábì nínú àwọn ẹ̀dọ́ ọlọ́run abubakar yìí ni. wasani yasinani filikari limuni fi wakod. ó nínú sẹ̀rẹ̀ náà nù òun náà tó ààrẹ lomi òun náà ló tún sì kejì rẹ̀ nínú gàrí olóhùn náà ló sì kejì anabi muhammad sallallahu alaihi wa sallam. wakod tó fọlẹ̀ àdúgbò bíi ìsàn àdàlìjábálà. ọ̀tá yí wọn ká àwọn méjì wọn náà wọn rẹ̀ ra wọn nu kòtò àwọn ọ̀tá ló yí wọn ká yìí tí wọ́n ń wò wọ́n bíi kí wọ́n jálù wọn. Aṣa àmìdá lè amúre láyé mú tàbí á. wọ́n ti gbọ́ gbèsè ayé tá abubakar ṣe pátápátá ìgbésí ayé tó dá ni àmìdá ni ó sì ṣe láti fi tẹ̀lé tọ́lọ́run ọba ni. bí a ti sọ ibi ìlímọ̀ ìdí ìwà máa ń takọ́lá. ọ̀rọ̀ abakar ṣe bẹ́ẹ̀ pẹ̀lú tọ́ka nábì gbogbo tá nábì bá ní ṣe abubakar ṣe kọ gbẹ́sẹ̀ kọ́mi tá nábì bá fẹsẹ̀ rẹ̀ lérí. fakana hibaro sulila ikodi alimu. ó ní ọ̀rẹ́ ànábì ni. kọ́dí alimu. ó ní ọ̀rẹ́ ànábì muhammad ni sallallahu alaihi wa sallam. ó ní kọ́dí alimu wọn èyí bá jiyàn ta ni òjìyàn yìí ni. ó ní gbogbo wọn náà wọn mọ. minalibari yati lam yadil bihi rajula. minalibari yati lam yadil bihi rajula. wọ́n ní abubakar siddiq. rọ̀dí aláhùn tààlà ánihù. rọ̀dí aláhùn tààlà ánihù. olóhùn nìkan ṣoṣo lọ́rẹ́ ànábì wa muhammad. kọ́dí alimu. ó ní gbogbo wọn ni wọ́n sì máa bẹ́ẹ̀ yí pé abubakar ọ̀rẹ́ ànábì ni. mina libari ya ti lam ya di libi rajula. ó ní mina libari ya ti. lam ya di libi rajula.
الإسلام وسعادته الإسلام وسعادته أبو بكر الله تعالى أبي الله تعالى أنم إنه ولا تلون دا نلوك بعما سحابة كوشوة ndenu alati alon abada ubakir na sahaba ko siru enu wa ohun ni anabi muhammad sallallahu alaihi wasallam loje ka anabi gagan re o so nu hadisi yi pe yaqulu nabiyyu sallallahu alaihi wasallama law kuntu muttakhisan ni khalila la taghastu ababakir ni khalila on to ba pe ororun fun mi ni لو كنت متخسان خليلا إماني كاني لفامي كي مولوري ميكي وريا يوميني لاتخذت أبا بكرين خليلا ونيني يستيتي لاتي ما أبو بكر أبو بكر غانيمو ولكنه أخي وصاحبي ما أبو بيتي جو النبي دي النبي دي لكنه سبان Aki Abu Bakiri Aki Oya mi ni waso ibi ore mi ni sallallahu alaihi wasallam wa qad halila oni ba pe ni alil amo lon ti mu o ti ore yin un anabi are ni ki won o ti mu ore yin ni halila qad takasallahu sahibakum Khalila wa re yin alil bi oje mi ro tun pe meeting ba pa Abubakar niyan ko si won jule fun ti ba so pe won salama jidala gbo an sahaba won fi Abubakar le ni pe won Abubakar yi o ti eya to rawahu muslimun so ba di si na wa iyan la fi close chapter yi pe o to la ri lodo Abubakar ise to se to final la saadanu nge se ti Abubakar ise ti olorun ba fini olodi o ma benu awon lori renu ni now ti aba ni asidiku o to ni jebe ni si mu yan sorire ki wa ni didu re Al-Kazibu didu sidiku wa sidiku didu al-Kazibu. Iro. Ohun ni da keji ooto. Ni to ba mu bo ooto re to jolo to eda to wa tara ooto ti so sori re ati to ba baro na re. Nge to ba ta ba je ooto to bo ooto re. Tawa taro tawun to sori re taba wa parongo o pada se ke ngbe ini ewe to ba ti ja ti pe iro odun ni maro o ma iro pa gan o ti wa de jere to ba ti jo ba wonu ade ali silamu asadatu ali قلنا سابقا أن الصدق يجعل صاحبه يستحق للسعادة في الدنيا وفي الآخرة كذلك إن الكسب يسبب الشقاء iro ite ohun fa bori bi o to ba forire iro fada keji re lillazina yatalaqawnahu qala ta'ala gbogbo en ti ro ba ti mo lara ju gbogbo en ti ro ba ti mo lara ju iro melo mi lara de ko pe ko le so to mo iro melo mi lara de wo pe ko le so to mo iro melo mi lara titi bo so to gan won gba pe so to mo elomi ngba to paro titi bo so to gan won gba pe so to mo o ma ni wallahi mo fo olodun bura eleyi yato ti gbogbo itin ti ma nso o ya bura re une ti mara re ko oni ro lohun tori ro beyan ba ti wa ti ba ti n paro
igbeyan jina sori re ni ma sun ya ma yan ni lojo ko lohun so yi pe inna qadu ya ilaina anna li adaba la man kazaba wa tawalla ba paro laye qadu ya ilaina e mo ti gbagba we la todo olohun ni gbogbo puro laye أن العذاب على من كذب وتولى يا ولون اوكورا لوني او نغو ديجا يا لون با اوكورا لوني ati gbogbo en to ba ye seyin po to ati gbogbo en to ba ye pada lati ma so to to iro e jogun kankan fun yan iti ma jogun fun yan na ni kini adanwo asako you say You said people shall call according to answer Allah ta'ala min al-kazibi. Lo je kun wo nu wa. Ina kola. Olorun wo nu wa nipa ro ipe e ma ma paro mo iro e se nto ba to ye omo lu abi. Kun wo bo omo lu abi ndi e ko gbogbo oro ti e iro ni to ra danwo oro to ba ti ma ro pa. Rati eyi to fi gbe. To ra ti ri ri o tu o. Eyi to panjo kini hun o gboro gbagbe ya lo wa memory bo se fe sori phone eni nje eyi to pa ni jawon na hun ni o gboro gbagbe abi ko de male o se fe awon mo ba afo awon ko ida won ni inkunta kasi ba ko afisa bo ba ti maro padada nje ta ba maro padada wọn ni ko ma so ma so tori baba ti ah araje ti so yin jo ni ah ojo nje ta ba so unje ma so fun ni pe araje so leyin jo ni tori yo ti gbagbera tori yo ti gbagbera la ololohun o fi fe ko ja ti poro ti o da ti o loju ki lo so si to kan ma puro ipe ولا تكف ما ليس لك به علم إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا ولا تكف ما ليس لك به علم لا تكف ما ليس لك به علم الله نتني من قاري إما شوما إن السموع أولون لتي والبصر أجوني والفؤاد كل أولئك كان عنه مسؤولا Baba di jogbe ni ari kiyama gbogbo wa la bi lere oro to so laye hun so soju e oju olo won o ma si o yera ba so laye hun so soju re we ti nko so wa riro hun ki wa se ran kan o je wa ka iran ro fun o anwahul kazbi iran ro ọ̀tọ̀ọ̀tọ̀ ni o kò ní mútu màkánná o. Àwọ̀lù àlìkázùbù. Èyí òun lè ta sọ yìí. Té tó kálukú mọ́ àlìkázùbù àlìkázùbù irọ́ tó lè pa fún ẹ nu àbí kọ́ pa mọ́ yàn irọ́ ní jẹ́. Yakunlu ni wọn la máa wá ní àlìkázùbù àkọ́dí yakunlu fi hakin lili múta kan lí mi. Etí ìdèrè tẹ̀sí rẹ̀ sáàdì ilẹ̀ fún ni. Àwọ̀lù àlìkázùbù àsáni alifutura. Irọ́ náà ní jẹ́ o. kẹyìn ọyà pa sọrọ nítorọ fẹsà sọdún ìrànrọ kan ni. asálísù alibuhuta. ìrọ̀rọ̀ kàtúnù alibuhuta. alibuhuta nù. ẹlẹ́kẹta rọnù gbogbo ẹ̀rí ń pa àwọn aṣàlàyé o ẹlẹ́kẹrin kọ́ alihifiku. irọ́ ni. irọ́ ni. téèyàn bá ti wá máa pa jù kò sí tó lè fi kun yóò sórí ibu. ǹjẹ́ téèyàn bá ti mọ̀rọ́ pa jù kò sí tó fi kun yóò padà sórí ibu ni. ló fi jáde pé ìrànrọ́ kan ni yẹ̀mí inú. àlìfájírọ̀. ìbúra pòkì yóò sì tún dúró tì. ara ti ń bù hún irọ́ ni o. yóò sì dúró lórí ìbúra àwọn pé bẹ́ẹ̀ lórí.
o si ma pe ori be ni ojo lohun o le moju ko nbe pe wo to ba bura ibura ko ki ta npe ni bura ike ko ko ani a o kan bu be ni o ogbon ta je la nwa o abi a kan fe rona lo ni o ka kan fi gba yi ni o olorun ko wa wo pe just like that o si tan be ki si gba fun ah o san kafara wa lo suratu maida ko ibe ya ya ayyuhalladhina amanu يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما عقدتم الأيمان وكفارته إتيام عشرة مساكين من أوسط ما تتيمون عليكم أو كشوات أو تحرير رقبة فما لم يجد فصيام ثلاثة أيام ذلك كفارة أيمانكم إذا ألفتم وفزوا أيمانكم كذلك يبين الله لكم آياته لعلكم تشكرون لا يؤاخذكم الله باللغو في أيمانكم ولكن يؤاخذكم بما عقدتم الأيمان فكفارته إطعام 10 مساكين من أوسط ما تطعمون أهليكم أو كسوتهم أو تحرير رقبة فمن لم يجد فصيام 3 أيام ذلك كفارة أيمانكم إذا لبتم وفزوا أيمانكم كذلك يبين الله لكم آياته لعلكم تشكرون اليمين الفاجرة owa bura be lo wa ni ko tazibe olorun o ni tazibe o san kafara la yo akisukum allah billahi fi aymanikum awon ma nre bi oro njo mi itume ni o ba ma so pe ka won gbe yan me awon gbe ni olorun ni ani ma gba imu pelu ru eyi ni ولكن يعيذكم بما عقدتم الأيمان أمين تاك بورا فكفارة أوا بورا يي إبوري كينو إبور إبورا فاجو سينو أوا بورا تان تودوتي ألان تو با بورا بي تودو إوا والي تان فكفارته إطعام 10 مساكين من أوسط ما تطعمون كواني او كان وابي ني اه الله ني كو وابي اوس كفارة تو واسان ني فكفارته إطعام 10 مساكين الله ني ابو 60 ايان 10 مساكين ايه اسارا او سيون awon mewa na awon ti o ni obo won mi ni o sa ti mo tutu mo na halikun to si fi bo won o ni fi right tapa bo won eh to lokuta awon iro mi ni o sa ti mo tutu mo na halikun awon yi o se sara lohun fe gbalada ko si ni gbalada lodo olohun nde lo mi nu awe yi o se sara olohun fe gbalada ko le ri lada do lo olohun ba o ba pe apo mewa lagbare ba pe to ba pe apo mewa ni agbara re pe o ba gba apo meji rice iba gba apo meji rice o ba gbe apo kan iba gbe apo kan to je forin to je forin forin rice gidi rice gidi ti wo na le je ire ti wo na le je atan ara le re ra ko pin
Rako queen. Ama ara si olokuta. Ama ara si olokuta. Ni wa lo ro sinu apo. Aba. Owa lo ro nu apo won pin ka kiri ba won eniyan. Abira is the BC store lati gba kini won pe. Koro ti adu won da ti koro. Paletif wa ti gba won o wa ko ta nisin rice to ja ti pe o ti inu apo to wa gan o ti bu o ti juma be eyun ra no ma pin ta nu awe eyun na tun para won si o subsidy je won mara 10,000 yen wa ku tori e a le gbe se pe ni pe inu olohun na me ro yi pada nde le gbe ise pe pe inu olohun ba dun ni a me lo yi pada yi pada olohun ni a me wa ti mo ni obo yi o nje to ni lari min hausa ti ma tu ti bo na alikun o nje te ni la ta wara le ile je ohun lo ma fi gba won me wa yi o kisi won tu o tari ru rokobatin ara ni abi ko se be ko da so fun won ko ri be ko tukun orun ko tukun lokun eru eni ba fe rara ko lo ra sile faman lam yajid fasiyamu salasati ayami baba ara ta mete tai o wa gbawe ojo meta telera won o bi san bi se kafara nu dalika kafaratu aymanikum isa halawtu wa fasu aymanakum كذلك يبين الله لكم آياته لعلكم تشكرون إن من الكسب إن من الكسب ما هو محرم يوكي صاحبه في عذاب الله كني أما فافا ويمبيو وان إنورو لونا بوسي إنورو تيموا سيلي وطوما فاكي يوكبا كما بارو مولون الكسب في جانب الله ورسوله بارو ما نبي بوبو ما لوباوي أما سري لا دانياري أوا ولوباوي جو أوا فا gbogbo aburo owo wa a wa aya ti o gbe na ni nde gbogbo aburo owo wa aya ti o gbe a pada wa a wa kan na alqurani won ma ba ni wa le ni bi tori gamba gamba ru wa le ni bi o gbo ti wi ni ti wi ko hun o gbo ti wi ni ko ye ni iwo lo so